òwe mẹ́ta. Òwe mẹ́ta. Kẹ̀kàn òwe mẹ́ta ẹ pa kínní kẹ pa kejì kẹ sì pa kẹta ẹni òwe tí mo pa yìí o ní ti ń jẹ́rìí o òwe tí mo pa yìí o ní ti ń jẹ́rìí o kẹ sì tún pa kẹta òwe tí mo pa yìí o ìtumọ̀ rẹ̀ rèé o ló bá parí. Àkọ́kọ́ ẹnu lẹsẹ̀ fi pa èkùrọ́ ojú ọ̀nà. ẹnu lẹsẹ̀ fi pa èkùrọ́ ojú ọ̀nà kí ni ìtumọ̀ rẹ̀? Àlàyé díẹ̀ wà ńbẹ̀ ni pé èkùrọ́ tó bá wà lójú ọ̀nà tẹ́sẹ̀ bá tẹ̀ bíi pé yóò rí fọ́ ni kò sì lè rí fọ́ bíi pé yóò rí fọ́ ni kò sì lè rí fọ́. Wọ́n máa ń lo òwe yẹn níbi wípé bóyá ẹnìkan ó bá ń gbèrò àkọ́kọ́ bóyá ó bá ń gbèrò láti ṣe ẹnìkan ní ìjàmbá tí ẹnìkejì yẹn ó máa sọ fún pé ẹ lè rí aburú fi ṣe mí ẹnu lẹsẹ̀ fi pa èkùrọ́ ojú ọ̀nà wípé ẹ kàn máa gbìyànjú ẹ̀ ni ẹsẹ̀ ó kàn máa gbìyànjú láti pé òun ó pa èkùrọ́ yìí kò dẹ̀ ní rí pa. Bàbá tó wò ó pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe wọ́n á tún lè sọ pé gbogbo ìlérí akọ aláǹgbá orí ìdọ̀bálẹ̀ ni wà. Bẹ́ẹ̀ni. Àwọn olè lòbá náà. Bẹ́ẹ̀ni. Àjọpínmi náà tó mọ ẹyọ kan wá. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀kejì wọ́n máa ń pòwe pé àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀gọ́mọ̀ tó lóun ọkùnrin síran bàbá rẹ̀ kankan sánmọ̀ rí. Àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀gọ́mọ̀ tó lóun ó kànrún ọ̀pẹ tó jẹ́ bàbá rẹ̀ sókan sánmọ̀ rí. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n máa sọ pé ẹlẹ́ẹ̀kẹta báládì ò sí nílé wọ́n ní ọmọ wọn ní jogún ẹbu. Báládì ò sí nílé ọmọ wọn ní jogún ẹbu. Kí ni ìtumọ̀ rẹ̀? Pé ẹbu ibi tá a ti máa ń ṣe epo ṣe ẹ̀yìn ṣe ibẹ̀ ni. Ẹbu ibi tí wọ́n ti máa ń pèsè epo tó ti máa ń ṣe epo lọ́jọ̀ tó ti máa ń gbé epo jáde nílẹ̀ Yorùbá ó lẹ́bu. Bẹ́ẹ̀ni. Ìyá tí wọ́n wá ń fi aládìí wọ́n fi dípò ìyá ṣe mọ̀ pé nínú epo ṣíṣe ibẹ̀ á rí èkùrọ́ ńbẹ̀ á rí epo ẹgẹ́ bẹ́ẹ̀ á rí àdí ńbẹ̀. Mo gẹ́ẹ̀tì bẹ́yẹn. Sọ̀rọ̀ náà fi wá wọ́n sọ pé báládì ò bá sí nílé. Mo gbádùn yín. Ẹnu mi àgò wọ́n sọ pé táládì ò bá